ìmọ́lẹ̀ dé iléeṣẹ́ Daily Need Amenity Stores ló ní kí gbogbo òkùnkùn ó bìlà. bẹ́ẹ̀ ni o òkùnkùn bára rẹ gbogbo ayé pátápátá ló ń gbìyànjú àti wà nínú ìmọ́lẹ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe electrical installation sílé yín tàbí níbi iṣẹ́ iléeṣẹ́ Daily Need Amenity Stores ní kí n máa já yín sí wípé àwọn kájú ẹ̀ professional electrical installations iṣẹ́ wọn ni repair and maintenance CCTV installation solar installation tó fi mọ́ títà àwọn solar panels battery inverters electrical materials and accessories àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo ẹni bá dáni lójú níṣẹ́ là ń fọwọ́ rẹ̀ gbárí iṣẹ́ wọn dáhùn lójú káìkàìkàì kò síbi tọ́wọ́ já wọn ò tó àjọ corporate affairs commission CACT fún tẹlu wọn àwọn aṣiṣẹ́ yín kọ́mọ́nkọ́bọ ní wàrà ṣíṣà ó yá o ẹ máa pè wọ́n sórí telephone 0708-437-8160 tàbí 0803-578-3513 ẹ tún lè kàn sí wọn ní nọ́mbà 3 Atapa Street Ìkọlà Road Command ìpínlẹ̀ Èkó Daily Need Amenity Store kọ́ńkánná tó kán níbi kábánitàn mọ́lẹ̀ tí ò lè kú láíláí forever.